nígbà tí ó ti fi ọ̀rọ̀ ogún lọ èyí ní January pé òun fẹ́ kó àwọn ogún sí kíkọ́ mi kí n lè máa fi kọ̀ntínú pẹ̀lú àwọn ọmọ kí n máa fi tọ́jú àwọn ọmọ òun lè bá àwọn ọmọ tọ́jú ẹ̀ tí ó tọ́ wá dàgbà màá lè kólé wọn lọ́wọ́ mo ní kó lọ bá lọ́ọ̀yà ó náà òun ní láti mo ní náà ó ní kí n kẹ́kẹ́ àbọ̀ mo ní kó lọ gẹ̀ẹ́tì lọ́ọ̀yà so àánú mi dàbí pé ìmọ̀ràn tí mo fún ó tẹ̀lé so nígbà tó ń ṣe wíìlì ẹ̀ ó ti kọ́ síbẹ̀ pé ibi tóun kọ́ máa tẹ̀ òun sí ṣùgbọ́n nítorí àyè ìfarabalẹ̀ àwọn ọmọdé ní ìsọ́bẹ̀ pẹ̀kẹ́ mi fúnra mi tó débẹ̀ ní ọjọ́ ta lọ sí wọ́n ti gbẹ́ ibẹ̀ yẹn ẹni mọ̀ nǹkan tó túmọ̀ sí ilẹ̀ Yorùbá kọ́ gbẹ́bẹ̀ kan káwa máa ṣe òkúṣọ́ kàlà pé so I have to go along with them láì ní síjà pé òkè ṣe ìkọ̀dẹ̀ fẹ́ nìyẹn but later ní lọ́ọ̀yà wa right wa I have the copy of the letter with me now pé ibi tí oníbàárà òun sọ pé òun fẹ́ sùn kọ́ nìyẹn pé làásà tó kọ́ tó ti manufacture àwọn spiritual materials pé bẹ́ẹ̀ ló ń fẹ́ sùn so that iṣẹ́ òun á lè máa tẹ̀síwájú nígbà tó ń bá wà níbẹ̀ yẹn gẹ́gẹ́ bí lọ́ọ̀yà yẹn kọ́ síbẹ̀ àti pé òun fẹ́ bí àyè ńlá táwọn ọmọ òun àti ọmọ ìgbọ́n àti ìtọ́ka máa wọ̀ so lóòótọ́ ni àti kókó mi àti ìjọ tẹ̀sí tí ó fẹ́ ẹ máa pé ọ̀rọ̀ tó kù bá sọ sílẹ̀ ṣùgbọ́n sí ìrìnàjò tó bá ti tó lẹ̀ yí padà. nígbà ìgbọ́dọ̀ sílẹ̀ ó pọ̀ pápá ìjọ tó láwọn ìgbésẹ̀ tẹ́ ìgbé láti kópa lórí sílẹ̀ ìdúró ikú àbí tí bàtà yẹn wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ láti máa tẹ̀síwájú lóbi ní ibi ohun ìgbàgbé. ní agbára Ọlọ́run gẹ́gẹ́ bí mo ṣe sọ ó ti ṣe wílẹ̀ sílẹ̀ àmì ò fẹ́ nìkankan bá lọ́ọ̀yà sọ ọ̀n tó bá pè mí àwọn tó ẹ̀bà tó bá fi sílẹ̀ gẹ́gẹ́ bí àjọṣe mi àti ẹ̀ àwọn ọmọ ẹ̀ ló fi sílẹ̀ fún gbogbo nǹkan ajé máa ń sọ nìyẹn kò sórúkọ fún yẹn lẹ̀. mi ò tí mọ̀ wọ́n ní kí lọ́kọ́ kọ́ níwọ̀n bẹ́ẹ̀ àwọn ọmọ ìlú ogún ẹ̀ èmi ò ní kọ́kọ́ ṣe pẹ̀lú ogún ẹ̀ mi ò ní kọ́kọ́ ní ọdún ayé ogún ẹ̀ lọ nítorí mi fẹ́ so ṣe láti property. àwọn ẹni gbéraga ni wọ́n yẹ proud. nature tèmi nìyẹn bọ́lá dẹ̀ yẹ dá ìlú nìyẹn bọ́tẹ́ mi nígbàgbọ́ nú ẹ̀ ẹlòmí ò nígbàgbọ́ nú ẹ̀ ẹ bá ń jà pèsè pé ní ọjọ́ kan níbẹ̀ lọ́wọ́ sí wọ́n ní kí n wọnú ilé mo ní mi wọlé I have my policy and nothing can change it tó ṣe bẹ́ẹ̀ so bí oníkọ̀ọ́ fogun ìyàwó mi ṣe òun ló yẹ kó bẹ́ẹ̀ yìí but pàtó wọn dẹ̀ ti kọ́ bẹ́ẹ̀ òkùnkùn tó bá fi sílẹ̀ àwọn ọmọ ìlú nípa ti jọ ìjọ máa tẹ̀síwájú I give that promise ọlọ́dẹ̀ mọ̀ wà lọ́wọ́.